àjíjáṣó tún dé. àdìsá lẹ́ o ìwọ lọ́mọ àjípé òòṣà. làbẹ́làbẹ́ kọ̀rọ̀ wọ̀ sí o ọ̀nà ọlọ́ọ̀ni àlọ́ funfun gbò lọ́jọ́ o láàrin gbogbo olórìṣà tó kù. ṣebí wọ́n kọ́ ẹni dídá ọwọ́ ọ̀nà dá ọba túnde tutù lẹ òòṣà ó túmọ̀ ọ́ pè. ọba wa dọ̀ka ẹlẹ́bọ ní ha àdìsá o ó túmọ̀ ọ́ ha ògbé ìkùlé mọyé odù tó wù lójú òòṣà. òkúkú yìí wá o òkú iṣẹ́ ẹbí iṣẹ́ oríran àlò ń ṣe ọ̀nà tó ní ìṣàlà fún àlò ń tọ̀. òkúkú yìí wá o ṣọ́ọ̀rọ̀ tí ògùn alára inú ń jẹjọ́ o ògùn ẹlẹ́rìí á máa jàgbé ògùn gbẹ́nàgbẹ́nà ojeji ni wọ́n máa ń mu ògùn mọ́làmọ́là ajẹkúrú funfun ògùn kọ̀lá ajẹ̀gbìn ògùn oníkìrí o ajẹrun ògùn alákàtà o ẹ̀jẹ̀ ẹran ní máa mu ògùn wádòwádò àmùjẹjà ògùn múyìwá o ògùn àgbẹ̀ o irúmọlẹ̀ àtúntì ọ̀ṣẹ́ adálẹ́mọ fún ìṣàlọ́tọ̀ òkú iṣẹ́ takuntakun eré àdìsá lọ lóko àgbẹ̀ àwọn ọlẹ́tẹ̀ gbàgbà ẹgbẹ́ rẹ bàbá ta ló jẹ́ fi kókó palábà ohun àdìsá òṣè mú o fóṣó òṣè pa fún àjẹ́ òrùdùngbẹ̀ tí máa ń ṣọmọ létí ikú ni akaka pé àkàkùkù tí gbà ṣe níròkù gbàgbé ráúráú ewé ọ̀nà ọlọ́ọ̀rin alága gbogbo alára àpò níbẹ̀ nígbàrà láṣàpọ̀ òfòkù bàràdìyàn olùdásílẹ̀ ìjọ olórìṣà lọ́jọ́ o àdìsá ọmọ ọlọ́ọ̀mí ọmọ agbẹ́nigẹ́dẹ́ ajé òrògbórí aparumáfọ́ erinmilẹ́kùn yínmiyínmi bíkì ọ̀gọ̀gọ̀ rúrọ̀rúrọ àdìsá ọ̀pọ̀ àdùnfẹ́ kò fòkúsú kò fọ́kọ̀ ya èsì mi ọ̀ràn gangan ẹ̀jẹ̀ mi ò jẹ́ yẹn lọ́tẹ̀ àdìsá ọmọ oníkókò mẹ́rìndínlógún ọmọ abínúsà lẹ́yìn ogun àdìsá ọ̀sọ̀kòkò máa yà jẹ́jù ọwọ́ abínú pàtí ìtìyìn lójú ogun orí pa lọ́sàn-án òru ní bàbá tí wọ́n máa fi wẹ́ràn kiri tí wọ́n fi sọ pé ọdẹ kúkúrú ọdẹ ní í ṣe ọdẹ kúkú ọdẹ ní í ṣe ògún mú ìwọ o ìtàkùn gbàmọ́dẹ kúkú ọdẹ kúkúrú bárẹ̀rẹ̀ pa ògùn àgbẹ̀ ọ̀rọ̀ ìwé gbàmọ́lẹ̀ àtúntì ẹ̀ ṣe àdìsá ọmọ ọlọ́ọ̀mí ewé ọmọ ewé ẹkùn ọmọ àwíṣẹ níbi kápòrìṣà wọ́n dáni lóhùn kọ́mọ́kọ́mọ́ àdìsá ni ránṣẹ́ sí o ṣebí ṣọ̀pọ̀ náà gbóná ẹlẹ́gùn rẹ̀ ló ń gbóná àdìsá kọjá bẹ́ẹ̀ ọmọ Ọbàtálá tó ṣà alámọ̀ tí mo rí ọmọ tuntun níbi tá a ti gbé yanrí látòdì ọ̀hún wá àdìsá òrìṣà lọ́ọ̀ṣẹ̀rẹ̀ màgbò ló gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ òní ṣiṣẹ́ jẹ́ Ọbàtálá ọba táàṣà ọba takuntakun lóde Ìrànjẹ òrìṣà tó dòde Ìrànjẹ tó jọba níbẹ̀ ó dòde Èjìgbò ó tún jọba ó ti jọba nírànjẹ ilé ó jọba nírànjẹ oko bàbá arúgbó bàbá ọlọ́pàá òṣòro aládé iṣẹ́ jẹ́ fún àdìsá ilẹ̀ o ìríjú òòṣà Ọbàtálá ọba tẹ̀bí òwúrà ọmọ ọlọ́run iṣẹ́ rántí níjọ́ tó rìṣà ńlá Ọbàtálá ọ̀ṣẹ̀rẹ̀màgbò ó sọ fún nídìí èkókí ó nídìí èkókí ó ní tó bá ń ta tiẹ̀ lẹ́gbẹ̀je ẹni kọ́ máa ń ta tiẹ̀ lẹ́gbẹ̀je lọ Ọbàtálá ní tẹ́lẹ́gbẹ̀fà bá ń ta tiẹ̀ lẹ́gbẹ̀fà ó yà gbé nǹkan pamọ́ búrúburú ọmọ ọlọ́run ní àwíṣẹ́ òòṣà ó wá ní kí ló dé Ọbàtálá wá ní wípé olóòjé bá ń ta tiẹ̀ lẹ́gbẹ̀rìndínlógún òun á mọ́wọ́ kọ́wọ́ òun á fi rògbé ọwọ́ òjò ìṣe kìrìbìtì lásán owó ní fọwọ́ lẹ́yìn ọwọ́ bàbá Ọbàtálá àṣà ọba takuntakun lóde Ìrànjẹ alámọ̀ tí máa ń mọrí ọmọ tuntun òjì kùtùkùtù jẹ́ lásà ọ̀wẹ̀rẹ́ dákun wá mọrí mi sí rere Ọbàtálá àṣà owó àṣà ọmọ àwíṣẹ́ òòṣà bá a ní sàlàkọ́ iṣẹ́ tẹ́ ẹ ṣe sílẹ̀ ní ọ̀parun ọlọ́run ni iṣẹ́ tẹ́ ẹ ṣe sílẹ̀ ní ọ̀parun tẹ́bọ̀ òun ló fi ń dán àdìsá tó fi ń rọrùn gbogbo ṣe lọ́wọ́ gbogbo nígbà gbogbo lérò gbogbo
nímọ̀ gbogbo lásìkò gbogbo àtìgbà gbogbo ìgbà gbogbogbò. Àdìsá o Ògúnmúyìwá ọmọ Ọláomi alága alára agbó ní gbogbo gbọ́ra láṣàkó òfòkù bàràdìyọ̀ ẹni mọ̀ òkò ẹni kò mọ̀. Àdìsá tún fọwọ́ ara rẹ̀ wẹ́ni tí ọ̀dà mọ̀ kiri ìwọ gangan nìríjú àwọn òrìṣà. Àdìsá tẹ́bí wọn lolùdásílẹ̀ ìjọ olórìṣà nílùú gbọ́ra láṣàkó. Àkàǹgẹ̀ níjọ yíwà o ìjọ olórìṣà ò ní bàjẹ́ gbogbo gbọ́ra káfàtà. Àdìsá tọ́bọ́jọ́júmọ́ lọ máa fi ń yé mi nínú ìtanijí tó máa ń ṣe wípé gbogbo akọ tó bá ní láárí ó ń bẹ lọ́wọ́ àbò, gbogbo ọkọ tó bá ní láárí ó ń bẹ lọ́wọ́ àyà tó fẹ́ sílé ni. Ọjọ́ gbogbo ìgbà gbogbo lọ máa ń dúpẹ́ lọ́wọ́ àdùfẹ́ o omi rẹ̀ nílẹ̀kùn o kò ṣàgbọ́tẹ̀ mi wípé aya rere lọ jẹ́ lọ́ọ̀dì ọkọ. Àdùfẹ́ omi rẹ̀ nílẹ̀kùn ikú kì í dàmọ lẹ́yìn ẹkùn. Ewé òòṣà Àdìsá ọkọ Àdùfẹ́ Ògúnmúyìwá ẹbí wa lọ bá fárí òkun Ìṣọ̀lá ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ ló balẹ̀ rókì ọdẹ yìí ní ká ọmọdé tí máa gbórí mi lọ sótọ́tọ́ ọmọ òfin ọ̀pọ̀jà. Ewé òòṣà Àdìsá tó rántí abániwówó lórúkọ tá a pẹgbẹ́ o. Ọ̀dádá ti ń darí ìlú lórúkọ tá a ń pèsè ọ̀dàrà àjèrè àbójú wíwì ní lórúkọ tá a pè ìyá ni o. Arọ títẹ̀ pa òjèwọ̀lú lórúkọ tá a pè òrìṣà aláòṣèrè màgbò. Ọbàtálá bàtà àṣà ọba takuntakun lóde ìrànjẹ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n là mí lórí o. Ìṣẹ̀bẹ̀ ọ̀run ní máa ń tú wàrà pàṣọ rẹ̀ dà. Àdìsá epo àkàyà sí irúmọlẹ̀ níṣẹ̀ṣe. Ìrìwò gbá mọlẹ̀ òṣàgbè ọ́ òní ṣẹlẹ́yà. Àkàbà faratilẹ̀ faratilẹ̀. Lọ́jà ọ̀bá lẹ́ni lẹ́yìn kò ní pọ̀ bọ́. Àdìsá Ọláomi Ògúnmúyìwá o. Ó ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ igi lẹ́yìn ọgbà òun. Bàbá mi Olúkúnmi Ẹgbẹ́ládé o. Ààrẹ ìṣẹ̀ṣẹ̀ àgbáyé ní gbogbo ilẹ̀ adúláwọ̀ káfàtà. Ògúnmúyìwá o. Ọkọ Àdùfẹ́ ewé òòṣà ọmọ Ọláomi. Ọlọ́jọ́ tó ti pẹ́ kétékété lomi yàtọ̀ sẹ́jẹ̀. Olúkúnmi Ẹgbẹ́ládé o. Báyìí oníyemọja ní gbogbo ilẹ̀ Ìbàdàn káfàtà. Ó ní bàbá lomíkúnmi jẹ́ sóhun nílé yeye ta gbé bóun lọ́mọ. Olúyọ̀lé o. Ìbàdàn ní bá ní ìṣọ̀rẹ́ o. À ń lọ sójú ogun ìjà gbóró níjà gbogbo Ìbàdàn. Ọmọ agbọ́ sásá mọ̀mọ̀ sẹ́ o. Òkè gúrúsù igbó tí bàbá yìí ti bọ̀ sábàdì. Igbó gúrúsù lẹ ti bolókun. Olókun ọ̀kárẹ́ ọ̀sábàrí ọ̀kọ̀jà. Ìjọba dìjọ́ ààrẹ o. Ẹja jọ ránṣẹ́ polókun ní Àdìsá. Ìjọba dìjọ́ ọjà. Ẹja jọ ránṣẹ́ gbogbo Ìbàdàn. Ìbàdàn o. Ìlú Omíkúnmi Ẹgbẹ́ládé. Ìlú yeye tá a dé gbàdìsá lọ́mọ. Ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹrin lójú ogun. Ìrìn Ìbàdàn lọ́wọ́ kẹfẹ́rẹ́ bí ìjà. Àdìsá lábọ́ gbójúlé. Ó kọ́ òun ní dídá ọwọ́. Ó kọ́ òun lé tutù lẹ̀ ní sísà o. Olúwo ojú ègún. Ẹlẹ́gbẹ́dẹ́ ajígbọ́tẹ̀gbẹ́. Àwọn ajígbọ́tòkun rẹ́rìn músẹ́ o. Ìgẹ̀gẹ̀ ọkọ̀ Gàmbàrí. Olúwo ojú ògún o. Ládégún Àṣàkẹ́ o. Ìgẹ̀gẹ̀ akómarè. Báyìí sàlàkọ́ ẹ̀kún aláàwíṣẹ́ òòṣà. Ó kí gbogbo ìjọ olórìṣà pátápátá nílẹ̀ yìí ní gbọ̀rà láṣàkó. Àti gbogbo ilẹ̀ adúláwọ̀ káfàtà. Olúwo mi ń kọ́ o. Adìkànjọ́ wọ ẹkùn aládé máa ń sá sí. Adéròjú bàbá Mọ́ríá bàbá Ọláfá. Olúwo lédè Òkúnláyé ó lóun kí wọn. Ìyá mi bọ̀ ní ara yọ ń kọ́. Ìyá àbíyè gbogbo ògìjó. Bàbí Síkírù nǹkan olúwa àwòkọ. Olúwa àjòkò agbẹdúdú orí òkèlè o. Àkùkọ gàgàrà kì í kọ ní èrúwà. Ẹgbẹ́ pọ́nmilé ọmọ àná àrà. Àrò ògbéjù o. Ẹgbẹ́sọlá Akínlolú akọ̀wé ìjọ olórìṣà ló kúkú jẹ́ o. Ààrẹ Aláwọ̀dé Ọ̀jẹ́bọ̀dé Ifáṣeun. Àròjẹ́ ará ìjọmù ikú jẹ́ ará ọmọ Okoye. Ó ní kọ́ ọmọ kí bàbá mi Ifájáde òkè gbé iró. Olúwo ìṣẹ̀ṣe gbogbo ilẹ̀ Ìbàràpá káfàtà. Ọlẹ́ni bí ẹni. Lọ́ba owó nírẹ̀ Ifá bá mi ṣe. Ọbẹ̀ ìlà ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
aláṣàkó tàṣàkó gbogbo ilẹ̀ gbọ́ra káfàtà. amúfáwọn ni o jẹ́jẹ́ lọ ká jókòó Ifájọbí ó dùgbòye o eégún bẹ nílé eégún bẹ lóde. Ifá fún mi lọ́lá ògún dára sùn lọ́rọ̀ bí ẹ̀pọ̀ ọmọ àràbalẹ̀ gbọ́ra ó kí ẹ ọ. ìjà wọ́n tún dé ẹgbẹ́ yìí wá ẹgbẹ́ pàwá o. Ògúnlábí ọmọ láńlẹ́jẹ́ o. Ògúnmú yìí wá o. Àdìsá olóhùn dúpẹ́ lọ́wọ́ gbogbo yìí o. ó lé ẹ̀kọ́ àtìlẹ́yìn. àwọn tún ní ọmọ àbíṣe òòṣà ìríjú Àdìsá ń gbọ́. Ọ̀ṣúnkẹ́mi Àṣàbí ọmọ àwáwù ìyá ńlá wa. iléeṣẹ́ yóò ní dàrú o kẹ́ ẹ máa bá mi ṣàbí ẹ̀. ọlọ́fẹ́ àdìmúlà yeye èmi yeye nẹ́símọ́ lẹ́tùtù làgbà Timothy ń kọ́ o. agbọmọlàbí òrìṣà akọni èrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Ògúnmúyìwá Àdìsá ó ní kó máa lọ kò sí fòyà. Ògúnyínká ọmọ àwíṣe òòṣà ń bọ̀ o. ẹ bá mi kí táyétáyé Ọ̀ṣúnbùnmi Títílayọ̀ ẹgbẹ́ nìkẹ́ ẹgbẹ́ Tósìn ẹgbẹ́ Ògún o. àwíṣe òòṣà yẹyẹ mọ́rẹ́ni kéjà abẹ́gúndé ńkọ́. wọ́n bá dúró ẹ̀yìn gan wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀yìn gan. òòṣà Tósìn Àlàbí àwíṣe òòṣà. Àdìsá dúpẹ́ lọ́wọ́ ayé o. yèyé olórìṣà láyé lógún ẹ̀kọ́ àkàyà sí irinwó mọ́lẹ̀ nífẹ̀ẹ́. Àdìsá olóòṣà o. ewé ọmọ ọlá omi agbólú àdé. erimilókun ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ ọmọ ọba àrò ó ní káyé ó fóun láyé tòun. òun rojú ṣeun tó rí wá rán wá ṣe. ó lé nìyẹn ní ẹ̀bẹ̀ Ọlọ́run ò ṣe bí. ewé òòṣà ọmọ ọlá omi ó ní kí gbogbo olórìṣà pátápátá o àti gbogbo oníṣẹ̀ṣe nílẹ̀ adúláwọ̀ ó ní kẹ́ tòun lẹ́yìn o gbígbà kẹ́ ṣe fọwọ́ ti lé gbígbà láàmú bó ṣe fọwọ́ tẹ̀ bá ògiri. Àdìsá ọmọ agbẹ́nigabí ajé ó ní kẹ́ tòun lẹ́yìn.